abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba ye ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi mo gbadura bi oluwa tin be ti emi re wa aye re adide number 2 ogo ra jade number 3 gbogbo ami awon agba ti ojo ra laanu amiyan pare oruko lu amiyan pare oko je amiyan pare yo de dara fun o ya koro pe kan emi ba legbe Dr. FMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan Olorun Mustafa mi o la labaro wa sore emergency kile oni o potosu Olorun emi awon woli agbara ni Israeli Olorun gbogbo eda eniyan mo gbe odun soke Oluwa oni ni ojo to kain ni iru osu yi o on the 31 of October 2021 o wa bo si ojo isemi emi o gbogun ti ja ninu aye re ama bo ba gbagbo loni opin de ba ogun na ni pa agbara eje odo agutan eje iye bi ye ni afuje awon agba ma jele ogo to ti je ati ewo ogo re to ti gbe mi lai mondi power ko ba si ki ogo re ni oruko jesu loni o eje odo agutan o ya ko ra o pada amen ko da segun amen yesu oluwa wa amen now olorun to se majemu tutun nigba tori pe majemu atijo olalebu lo wa se majemu tutun agbodo gbadura loni ma de fe ki oro olorun ko yi o tori pe yo se ise agbara bo so fun pe omi ta ti bere ni ojo Wednesday pe loni ni yo wa si apakan si omi yen sile tori pe ase ma wonu e a de jo gbadura tori pe oni ni final ogun aye e loruko Oluwa ogun yen ma wole amen o de da segun amen iwe mimo na o fi tu asiri e tori pe akonu oro Olorun bo wa no wole sam Psalm 25 ese kerin la o so gboro kan e ka ki gbo asiri oluwa wa pelu awon ti o beru re otan asiri oluwa o wa pelu awon ti o beru re to ba wa ninu olorun to re ni lana re yala iranse olorun abi pe o ti gbo ipe sugbon to ba je eni to beru olorun awon asiri koko olorun yo fi han o ninu awon asiri e ni ti awon elegbe re o mo a o fi han kedere emi so bi woli loruko Oluwa mo so fun o pe asiri ogun aye o ma tu loruko Jesu amen lara awon asiri ni awon apere igbagbo ti a nlo awon ti iwo o ba mo awon ta fi fun yo fi han ti wo ba le ti gbagbo
igbagbo ti emi ati ti iwo to ba ti papo yo de se se agbara gbo mi dada so ori program ti emi o ma se se agbara ninu aye re mi gbagbo ninu omi ati ororo woli la pe mi ise ta fun mi o na ni emi lo ororo ati omi mo gbagbo ninu e ka gbadua sororo ka gbadua si omi ko de se se agbara ni ti bibeli fowo si to de support ye ba se fun mi be na ni mo lo emi so bi iwo ba gbagbo ni oruko oluwa ti o da aye ati orun mo gbadura omi to ya ti mo lowo lowo o ma se se wo so nu aye amen o ma se se agbara amen o ma se to sile amen o ma se dande amen eyin te wa ni Facebook e ma share program e share lo ko dis ogo re ajade amen o ma ri pe ta ba wo majemu lai lai won mo wi pe eje o je to ni agbara majemu ki majemu ti o ba daye re lamu ti eje ba ti wole ah ise agbara ma sele koda awon mo Israel nigba ton wa ninu igbeko oniruru ise mi ati iyanu ni olorun fi han ni ile Egypt aya fara o le sibe amo nigba ti eje wo kai o release awon mo Israel oni ko ma lo be ni ase be ninu eje koda pepe oluwa gan won mo nlo eje fun ni igba ni ko to ri pe Jesu de eja wo mo bo wa ninu ewe Levitical ni ori kejo ese ogbon Leviticus chapter 8 and verse 30 kilo wi Moses si mu ninu ororo itasori ni o mu ninu ororo itasori mo gbagbo ninu Olorun ati ororo agbara re ororo kan be ta ma tasori ari pe every Monday ah ti ola on the one kai o ma ni agbara bo ti e ma te program ko lori Facebook lori e laaro la e ja pade o ka jo gbadura ise agbara gboro sele ororo itasori o ma ti se agbara lone gan e je mo pe ti ba pari e fun yin lone ti ba ni ko omo mi na gbogbo eni ba ni ori ofe to ba di okan no branch wa ororo ti mo ti ya si ni mo o gbojo marun ni mo fi ya ororo yen si mo mo le ti pe gbogbo awon alufa wa ni gbogbo branches wa kila ba bi se o mi yan ma kasi koto di po mi omi na a ka ororo yen si e ka we fun mi ati ninu eje tin be lori papa ati ninu eje tin be lori papa o si fi won ara aroni o fi won ara aroni o fi se ibu won o fi se ibu won si ara aroni so eje je to ni agbara pupo o mo npa maje mu ikoko je be ni to na imi wi loruko oluwa eje jesu ko wo nu omi yen lo e wa wo ti eje jesu to se ye bi ye wa ri pe eje abeli bo se lagbara to nipa ti kai ni pa eje re fo o ki gbe pe lejubare awon ohun de gbo eje ni agbara pupo sugbon sibe sibe eje kan tun ni agbara ju ti abeli lo eje wo we mo mo wa nu ewe beru ni ori kejila ese kere le ni ogo Hebrews chapter 12 and verse 24 kilo wi ati solo jesu alari no majemu titun yeah ati solo jesu alari no majemu titun jesu o lo fun wa ni majemu titun yes ati si ibi eje ibu won ni ibi eje ibu won ni tin saro nti o dara ju o saro o to dara ju ti o to dara ju ti ebeli lo ti abeli lo o saro o to dara ju ti abeli lo tori pe eje yen o se ye biye eje yi lo mu ese kuro eje yi o se irapada eje yi o si se agbara eje yi o se itusile eje yi o se idade eje yen ko fe lo ninu maje wa adura tode a o de gbadura o de ma ni agbara amo bo wo to ba wa ni to si mi kei iwo to wa ne a Ibadan ona men no ti le pade mi ni one bo tu ara mi sile fu o na koko ma de ye betu na ro kutukutu wo to ba fe pade mi ni ye betu o gbodo ti de la ro tete ti ba kuro be o ya mo nlo apata ma kuro be ma di apete ki to ba bo ni ekota mo fe ko wa nbe lone a ma ya oro e cinema gbogbo branches ye pata la ba fi oro ye si itare gbodo ji pada le brand kori bi ta will be a shocking. Will I show one of you? Lord, call Jesse. Mind your mind, but I don't know. Or you call one way. Oh, hey. Oh, but you see, oh, yes. Ulua, oh, hey. A lot of Mustafa. Me, you la la baro. My sorry, my dear. Hey, hey. Party wall. Oh, no, I'm going to go. Food, you're
eto yu agbara mi lana ola baba so bi baba ti jade soda do o ko jesu o ko jesu e mi mi o aye aye o ko ko fun o ko aye eto mi agbara mi lana ti jade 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 Oh, wow.
ti je ewa ayanpo ti mo ti je oya igbina oya adua orko jesu orko jesu orko jesu e mi mi mo o olorun so le ya la wo la do mo ma je ko yes ṣùgbọ́n lọ́la gangan la ó gbàdúrà fún àwọn onídà mẹ́wàá lórúkọ jésù ayé ìra fọ ó máa ya ọmọ ìyẹn sí mímọ́ wọ́n gbàgbé o wọ́n gbàgbé ó máa yà sí mímọ́ bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tó bá lọ sí branches wa lónìí má tí mú o torí pé a máa bu òróró sínú gbogbo omi yẹn pátá kó tó di pé yóò di mímu bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ìwọ tó ọ̀bá ní oró ọ̀fẹ́ àti wá máa yà sí mímọ́ àǹfààní wà fún ọ láti mu omi náà tó bá di àárọ̀ ọ̀la o ma je general anointing loruko jesu ogo re ma jade amen irawo re ma tan amen o ma dara fun o to ba wa leko ona meta anfani wa fun lati dara po mo fun adura ati majemu ogo ti o ne loruko jesu wa rogo elo amen number 1 to ba wa ni area lusada ne badagri ni o e lo pade ni lusada to ba ti de lusada so pe se bi oba lo nlo won gbe ode be to ba da ma dia labule egba so pe nlo se bi oba prayer ti o ne akanse ni iwo to ba wa ni lufu ape abo wa ni mowe e lo pade ni lufu ape laaro yi be ni e gbo mi dada ogo kan be fun o ti aye daduo loruko jesu o ya lo gba to ba wa ni abekuta aye nbe ni fajo o de wa ni elewiran e lo pade nbe laaro yi iwo to ba wa ni isolu e ma lo si egbe set kisto college be ni ati agbegbe re e lo pade nbe iwo to wa ni port harcourt o wa nbe iwo to wa ni osogbo iwo to wa ni ondo abo wa ni london e ma gbagbe pe ipade adua yi akanse ni e lo pade nbe loruko jesu ogo re ma jade iwo ba wa ni lubadan ona meta ni o wa ni yemetu ibi ga wa nbe laaro yi o wa ni apata ati apete ma de ona meta bakana to ba wa soka o wa nbe to ba wa ni oluloyo e pade nbe omi adi o won to wa ni olodo won to wa ni eromu won to wa ni ogbere muslim e lo pade ka jo gbadua abi ni wonderland e gbo mi dada mo so tele saye loruko jesu aye ra dide ni headquarters la o ti wa pade e gbo mi ibi kibi to ba wa ni ilu ibadan ja pade laaro ma misi tara yi eleise pataki e da oro si ko kuro ninu majemu ti e je keyan odide o ogun e madini majemu e madini o gbodo fi aye sile se ogun na
loruko ni ogun ya wole o ma dara fun o ma de se bi oba yesu oluwa wa amen send the message here sorry number yi 080 820 8888 loruko jesu oro ra dayo amen wa de se bi oba amen eh tolo ba fi si olokan lati ran ise ranse lowo lati support the programs won yi abo fe san re maje muye e lone ene kan e gberun kan ati wo ton lo ba fun lagbara lati seju be lo abo fe san da me wa re e ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses do ma gbe jade ni Fourth Bank bo fe gbadura fun awon oni maje mu oni lo pe adura ojo keta emi duro bi woli mo soro si aye e majemo to fi pe ise iranse yi ati majemo oro ti be ni ori mi ta fi yan mi lati orun lati oju orun ti oro e desan titi de oju aye ko ha ni bi mo fi majemo igbadura fun o loruko jesu aye re ma dide aye re ma dide aye re ma dide aye re ma dide majemo ta fi pe mi o ma fo fun ogo ra jade ra wore ma ta to fe se ti o ti sagbara iranlowo orun a dide nigba ti o di to sto bo loruko o ba se ju awon yan lo olorun wa se be fun yo de dara fun o wa de se bi oba yesu oluwa wa amen now eyan olojo ebi ati ete se wedding anniversary e kole bo fe gbadura fun yin bo na wo agbara yi bo de fi gbadura fun o gbogbo to so ni igbeyawo re o to so lu aye re ti o je ko balance loruko lu ada pada fun o ogo ra jade yo dara fun o happy birthday and happy wedding anniversary loruko jesu e ori adogba e ja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you gbe apere ma gbe soke mo ya mi ya si bimo mo de ro ojo agbara eje odo agutan si inu e fun ise agbara gbogbo afuje oju orun manje le ogo ati ewo ogo to ti je nipa agbara eje odo agutan loruko jesu oruko le jade o nja imodi to ti mo to wa je ewo ogo re eyi ta fun oje lati fi basiki ati ogo re to de mo ogba pelu ife sugbo ko ba irajo re lone ogun ye oro baje oro ye ba si se agba ari owo olorun olorun wa da olorun ogun aye re wole o ra nugba be ni ori yesu oluwa wa amen iwo to ba bo ni program nkan to ma se ni pe gbe omi yen dani a o da oro sinu e ko to mu sugbo iwo to ba je wi pe o ni oro fa ti wa mu omi na ogun se ni yen loruko jesu yo dara fun o oju si enikan e so fun pe emi gangan le ri kan abe glory olorun mustafa mi o la labaro wa sore imajesi kile oni o potosu olorun mustafa mi o la labaro wa sore imajesi kile oni o potosu Olorun Mustafa mi o la la baro kankan wa sore imajesi kile oni okoto so be Olorun Mustafa mi o la la baro wa sore imajesi kile oni okoto su eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo Mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o la la baro wa sore imajesi kile oni o koto su Olorun Mustafa mi o la la baro wa sore imajesi kile oni Kile oni o koto su
Olorun se bi oba kile oni o ko to su kile oni o ko to su ani kojo oni o ko to lo kile oni o ko to su Olorun Mustafa mi o la la baro o sore imajesi kile oni o ko to so be Olorun Mustafa mi o la la baro o sore imajesi kile oni o ko to su Olorun Mustafa la la ba abeglori basore emergency kile oni o ko to su so be olorun mustafa mi o la la ba ro basore emergency kile oni o